Democratic Republic of Yorùbá. Wọ́n yin Elédùmarè ọba lógo. Elédùmarè ọba jíkí o. Elédùmarè ọba jíkí. Èdùmarè ọba jígẹ̀. Ọ̀gẹ̀gẹ̀ ọba gbáyégún ọba tó fi sọ́mọ̀ òbòrà bí aṣọ. Elédùmarè ọba lànà. Ọba lòní. Kábíyèsí ọba títí ọjọ́ ayé gbogbo. Bàbá mi ti ń bẹ kí bẹ̀bẹ̀ ó tó máa bẹ. Elédùmarè ọba tó mọ̀ wá ti bẹ̀bẹ̀ ò bá ní sí mọ́. Àrí ìrọ̀ àlọ́ lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ń yọmọ nínú ọ̀fìn. Àrà tó bá wọ Elédùmarè bàbá mi ní dá. Ń bẹ́ Elédùmarè ọba ní bàbá. Bọ́bá wọn ta dúdú o. Elédùmarè ọba ní bàbá. Bọ́bá wọn ta funfun. Elédùmarè ọba ní bàbá. Bọ́bá wọn ta pupa. Elédùmarè ọba ní bàbá. Bọ́bá wọn àtàwọn rẹ̀ jòjò. Àrà tó bá wọn Elédùmarè ọba ní dá. Ń bẹ́ Elédùmarè ọba ní bàbá. Elédùmarè ọba gọ̀tún. Elédùmarè ọba tẹ́ni ọ̀la lẹ́gẹ́lẹ́gẹ́ forí sàgbéjì omi. Ọba lè wí lè ṣe. Ọba lè ṣe lè wí. Kábíyèsí ọba tí ń ṣohun gbogbo lódùlódù ni mò ń ké sí. Olódù tó máa re. Ọba tí kì í gbáre fẹ́lẹ́bí. Ọba tí kì í gbẹ́bí fọláre. Ọmọràn tó mọyún gbín nínú karahun. Mọ̀rímọ̀rí tó mẹ́ẹ̀dá. Ọba ṣẹ̀dá. Ọba dẹ́dá. Báyìí lọ́ba àkọ́dá ayé o. Ọba àjọkẹ́ ayé ọba sàkẹ́ ọ̀run. Elédùmarè ọba gbanigbani. Elédùmarè ọba múnimúni. Elédùmarè ọba lanilani. Kábíyèsí ọba agbanilágbàtọ́. Agbanilágbàtọ́ tí ń gbà láì lára. Agbanilágbàtọ́ tí ń gbà láì níye kan. Kábíyèsí ọba tẹ́rẹ̀ kárí ayé. Ọba tó ráyé tó rọ̀rùn. Ọba fún yẹn. Ọba kẹyẹn. Ọba kẹyẹyẹ bí àlà. Ọba àlà funfun gbò. Ọba láyé. Ọba wo súnsú ṣe kàn. Kábíyèsí ọba kẹmọ bí ojú. Arírànjú rọlọ. Ìbàrẹ̀ Elédùmarè bàbá mi. Kábíyèsí ọba tí ń gbà láì lára. Ọba tó bá lórí ayé. Ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Aláṣẹ láyé. Aláṣẹ lọ́run. Bàbá mi àgbàlagbà. Bàbá tí ń gbàdọ̀ balẹ̀ ọba. Ayérayé ọba ìyanu. Bàbá mi alára àgbà idà. Ọba òkè tí ń gbàdọ̀ balẹ̀ ọba. Elédùmarè ọba tó tó. Bàbá mi tá orí tí ń ṣe kan rírí. Ọba mi òkè alágbára ńlá. Ẹrù jẹjẹ tí ń bá lágbára ayé lẹ́rù o. Àrùn ní bá ní lọ. Àrùn ní lógun bá ní jagun. Agbẹni níjà kẹrù òbò níjà. Bàbá mi àgbàlagbà. Àrírú àlá ọlọ́wọ́ gbọgbọrọ. Ọba tí ń gbé ní pẹ̀pọ̀ ọ̀run. Alágbára gíga tí ń gbé níbi gíga. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara tì bí òkè. Ọ̀pá tí ń rìn kọlẹ̀ ó kọ̀rọ̀ o. Mìnìmìnì òjò tí ń jẹ́ kára ó dé èèyàn. Ọba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò. Ìwọ ni àràbàtà ríbitì. Àrìbìtì rábàtà. Alábẹ́ ẹnu àṣà sí. Alábẹ́ ilé àṣà wa. Gbanigbani lọ́jọ́ ògúnlé. Ògbéni níjà. Ẹni tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ẹni tó ní kọ́kọ́rọ́ òde ọ̀run. Kábíyèsí ọba gbogbo ayé. Ẹ̀yin là ná o. Ẹ̀yin tí ló ní ọba tóbi jù lọ. Ọba lágbára ayé. Elédùmarè ọba abetilu kára bí ajere. Abetilu kára bí ajere bàbá mi paríparí ọlá. Olùfúnni níre. Olùṣẹ́gun fúnni. Olùgbèjà. Adúró tì ní. Abániwáre. Ayérayé ọba ìyanu. Tí í ṣe nǹkan ìyanu. Bàbá mi àgbàlagbà. Àtọ́fẹ̀yìntì bí òkè. Kábí ó màmá sí o. Elédùmarè. Kábí ó màmá sí. Democratic Republic of Yorùbá. Ṣáwọn ni wọ́n ń yẹ Elédùmarè bàbá mi